As Muslims across Nigeria prepare to celebrate Eid-el-Kabir, also known as Sallah festival, the joyous atmosphere is being dampened by the harsh realities of the country's economic crisis. A market survey carried out across major livestock and food markets in Lagos revealed widespread complaints from both sellers and buyers over the soaring prices of rams, cows, food items, an indication of the deepening hardship biting across the nation. Eid-el-Kabir, a season traditionally marked by sacrifice, sharing, and celebration, is taking a somber tone for many Nigerians this year. The impact of inflation, high transportation costs, poor infrastructure, and general economic instability is not just affecting livelihoods, it is affecting cultural and religious expressions. Unless urgent steps are taken to address inflation and improve the welfare of citizens, festivities like Sallah will continue to reflect the deepening divide between tradition and survival. I came from a Muslim background, and I have family and Muslims, but presently I'm a Christian. Therefore, when we are celebrating Leah, every one of us are celebrating it. Our background, our father, our parents were all Muslims. Therefore, we are celebrating it together. It's a general celebration. Leah is a general celebration in the part of the country I came from, regardless of the religion you profess, whether Christian, Muslim, or whichever way. Leah is everybody's celebration to give thanks and glory to Almighty Allah. Where will you be celebrating yours? I'll be celebrating in my hometown, Abeokuta. So you'll be traveling? I'm traveling. I've been traveling since any time Leah is coming. I used to do it at Abeokuta, my hometown. Wow. So how do you feel being a Christian? You're coming from a Muslim background. How do you feel? Religion. We are talking about the Almighty. We profess the same God, but we serve Him in different means and ways. You understand? Therefore, God is Almighty, is one. It depends on how you see Him. I was born into a Muslim background, and what they are doing there is not new to me. I'm part and parcel of it. But converting to Christianity, I see it as it's unity in diversity. We are one, no disparity. Looking at the administration of President Tinubu, we all realize that the economic hardship is telling on Nigerians, seriously biting on us. But looking at this Ileya festival now, how do you think Nigerians will cope with the situation on ground? Well, when we talk about the administration of Tinubu, he celebrated 2 years in office last week, and he enumerated what he has been able to do. As far as I'm concerned, I'm giving Tinubu a pass mark in the sense that before he came into power, a lot of things has crumbled down. The economy, you talk about the economy, social-cultural activities, virtually everything has gone astray. And in a situation whereby you are starting from the grassroots, from the trash. When he got to the office, before he got to the office, we faced the challenges of Naira design, petroleum issue, and a lot of issues like that. It was when he came in that he was trying to rebuild and renew most of the things that has went astray. Therefore, as far as I'm concerned, Rome was not built in a day. We have to give him a chance. We cannot jump the gun. If we want a solidify a well-groomed country, we need to give Bola Tinubu a good support. We need to support him with unalloyed support. And the problem most of us are having is that we are too much in a hurry. Things is not done in a day. It's not possible. It's like a child. That giving back to a child, and you expect the child to immediately you give back to the child. You expect him to be rolling, to be moving, to be walking. Is not possible. It's one stage after the other. Therefore, I'm appealing to we Nigerians
everybody to give Lament Tinubu the chance and the rally support for him, so that we can build Nigeria of our desire. As far as I'm concerned, Lament Tinubu is trying his best. When you see, go to the people-rented program, when talk about infrastructure development, I mean, it's visible. We can see it that around the clock, both east, west, north, and south is doing everything. Lagos to Calabar road is ongoing. Yes, it's ongoing presently. We will see what is going there, and he talked about the removal of the oil subsidy. The allocation to the state presently, they are collecting a very good amount of money compared to what they were collecting during the last administration. And government, we have 3 tiers of government. The local government, the state, and the federal government. You understand? It's not the administration we need to blame. What is our governors doing? What is our local government chairman doing? What are they doing? They are the grassroots. They are the closest to the people. You know, are they justifying the position they were giving? That's the problem. Let's transform. Let's try to diffuse power. We are in the local government. If the local government chairman doing what is expected to do, the president is at Abuja. There is at the apex. Is at the Senate. You don't expect him to come to the local government and be performing what the local government chairman is supposed to do. And they are collecting very huge amount of money presently. You understand? Therefore, in as much as I'm concerned, President Tinubu is doing wonderfully well. And before the end of his tenure, by 2027, I want to believe that we'll have a very tremendous Nigeria, which we all desire and we hope for. And when you talk about all this, those are our clamoring for secession. Those are clamoring for all sort of things like that. Like our brothers across the Nigeria, eastern part of those people came from eastern part of the country, in their own states. Presently, they have their governor insecurity in virtually every part of the prevalence of insecurity in virtually all their states. What are they doing to cope up these things? When I met you, will come down. You have your, you have your people there. You understand? Therefore, the problem, we need to check ourselves. Let me check myself. What am I doing to better the most of the country? Am I contributing meaningfully, or am I jettisoning the progress of the country? Therefore, if each and every one of us check ourselves, I'm praying that the country move forward. And everybody, if you pray for the development of the country, I want to believe that the country will move forward and they will enjoy a dividend of democracy. All right. We did the market survey yesterday. We went to Abatio, to Fagba, Agege, and some other places, and we realized that the prices of ram, cows, has really gone up. They've really gone up. So, you said you'll be celebrating yours in Abuja. How much do you buy your ram or cow? What are you going to be celebrating with, cow or yam? We are celebrating with cow. You are right. The price of ram, cow, or whatever is very, very exorbitant. It has gone high. You are right, but you don't blame the government for that. Now, my brother, the prevalence of insecurity is a problem these days, and this has been on since the last even before the about 2-3 administration back, right from the period of Obasanjo period. Insecurity has been on, and when Buhari got to power, the something escalated, gone beyond power. You understand? Therefore, insecurity is not the government's problem. The problem is politically motivated. It's politically motivated. Therefore, when we're having insecurity, in the country, everything will go. Will skyrocketed. Let those who are the help of fear in the northern part of the country, let them call themselves together. The genesis of this insecurity, they perpetrated it. And they were the ones that have the solution to the problem. It's what they perpetrated. If they call themselves together and forget about the politics that they want the country to move forward. Okay, let me give you an example. Every part of the country is trooping down to Lagos.
every part of the country. Every day you see a block movement of people from the north, from the eastern part of the country to Lagos. Why Lagos? Because those who have been in the hands of affairs in Lagos, they did it very well. They governed judiciously, meticulously. That was why people are trooping down to Lagos. Now, why should we, if in the states, the states is they have a kind of a living, level playing ground in the states, whereby security, everything is going on. You don't need to be coming to any other state. Therefore, everything is skyrocketed. But those things are politically motivated, and it's not the making of the government of the sitting government. It has been on since time immemorial. Time immemorial. Good morning, sir. Good morning, ẹ káàárọ̀. Yes, sir. How are everything? Adúpẹ́ fọ́lọ́run. Àdìkú ìpalẹ̀mọ́ ọdún. Àwa máa ní ẹ o. Ṣé ẹ náà ti rẹran léyà? Mo ti ra alágbára Ọlọ́run. Èwo lẹ̀yin rà? Mo ra àgbò, mo dẹ̀ ra màálù. Àtàgbà tí màálù. Bẹ́ẹ̀ni, Ẹ fi ṣọdún. bẹ́ẹ̀ni o. Lágbára owó. Ajẹ́pọ̀ wà lọ́wọ́ yín. Ọlọ́run ló ṣe é kì í ṣe mi. Ìjọba yóò ti ràn yín rárá. Torí pé èèyàn mi ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀gá mi dẹ̀ ni. Èmi tí wọ́n ń dábàá kan sí pé mo ní APC everywhere you go nísìn. Ó ti di MTN. Ó ti di MTN. Wow. Okay, láà máa wo iye tẹ́ ra ẹran sí i torí àwa gan lọ ṣe market survey. A rí nípa ẹran tí wọ́n níta. Màálù wọ́n sọ pé màálù 650. Sorry, màálù pé 1 million, 1.20 million. Àgbò 650, 800, 1 million. Èlò lẹ́yìn ra ti. Okay, mo ra àgbò ní 450. 450,000. 450,000 àgbò. Ó gbọ́dọ̀ mi pé ìtàlẹ̀ ti bá mi sìn bá ní kí n mú wọ̀nyí nínú ilé. Báyọ̀ náà dẹ̀ wà bẹ́ẹ̀ 1.8. 1.8 million màálù. Ẹ máa calculate gbọ́dọ̀ ti nọ́ọ̀sì 1.8 million pẹ̀lú 450, that's 2,250,000. Kò dẹ̀ tí mo wo rice, kò tí mo wo ata, kò tí mo wo anything. Àwọn ayé àti búùkù 400,000 lẹ́ẹ̀fọ̀ ọdún ṣá. Torí a tún máa ra ẹmu, a máa jẹun, a máa ṣe fàájì ń bẹ̀. So Ọlọ́run ló ṣe o, kì í ṣe èèyàn o. Mo lè dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi náà, Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria today. 2007 coming again, re-elect. 2027. All right, a máa wò dáadáa àwọn èèyàn pass through a lot ní ìjọba Bọ́lá Ahmed Tinubu. Kò sówó làwọn due to subsidy removal. But advice lè máa fún àwọn tó yẹ kó wọn ní àǹfààní láti ra ẹran àbí màálù bí àgbò àbí màálù, advice lè máa fún wọn. Advice gan náà pọ̀ wípé kí wọ́n má lọ yáwó ra ẹran torí kò tọ́ súnà níwájú Ọlọ́run ọba. Ṣé bó bá ti mọ àwọn ẹ̀gbọ́n máa ń lẹ́wọ̀ àṣàpọ̀, ṣé bó ti mọ kó tó bá ní kó fi ṣọdún. Kí ló ń pé kó lọ yá owó kó lọ ra àgbò pé mo fẹ́ ra mo fẹ́ pa ẹlẹ́yà kò wọlé yá o, kò wọlé rárá. Advice máa fọ́n ni pé ṣé bó ti mọ ẹlẹ́wọ̀ àṣàpọ̀. Ṣé àyìn travel nàbí Èkó bílẹ̀ ìfẹ́ ṣe? Èkó bíbá mi ti máa ṣe. Gbogbo ọdún náà. Ọ̀rọ̀ yàtọ̀ sí yẹn kí la lè pe irú ọjọ́ ọdún kí ló dálé lórí gan? Yẹn jẹ́ ẹjọ́ tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún ẹ pé tí ó fi bí Ibrahim tí Ibrahim fi dámọ̀ pé òun fẹ́ fi ṣe ètùtù fún Ọlọ́run ọba tọ́lọ́run ọba fi wá dà padà pé rárá ó lè lọ́mọ ẹ fún mi o, ó fẹ́ ṣe kinní yẹn bí ó ti náà wò ó ti lè mọ́mọ́ ẹ tó ti di lójú pé kóun di ojú ẹ kókó pa fún Ọlọ́run àgbẹ̀ rárá òun má déhùn ẹ̀ṣẹ̀ láti pé ìgbọ̀n tó náà bá ń ṣe ká máa má déhùn ṣẹ̀ Ọlọ́run àgbẹ̀ pé wo ẹgbẹ́ yẹn bẹ̀ yẹn wà rí àgbò funfun nẹ́nẹ́ kan bẹ̀ àgbẹ̀ lọ́wọ́ padà ló fi dípò ọmọ yẹn so bó ṣe lọ nìyẹn. Àwọn ẹni tó fẹ́ pa yìí ṣé a máa ṣe ẹ̀ láàrin àwọn èèyàn ní àbíkí ni? No, a máa fọ́n wọn tó bá irú ọ̀tẹ̀ bí lọ́mí lẹ́ẹ̀kan tí wọn ò pa ẹran a gbọ́dọ̀ gbé lọ fún wọn kánú ká bá ṣí bí mélòó kan fún wọn kọ́ lè tọ́ ẹran wò. Àwọn àlejò ìbádẹ́ wá ẹ wá wà fún wọn lóúnjẹ fún wọn lẹ́ran so bó ṣe lọ nìyẹn. Ẹ ní ìwé pé ẹran yẹn wọ́n ẹ̀rà ní 2.7. Ọlọ́run ló ṣe kì í ṣe nìyẹn àti ọ̀gá mi Bọ́lá Ahmed Tinubu. Wàá má a rí owó ọmọ Fálékè gbọ́ fúnra rẹ̀ náà bàbá àgbàlagbà ìgbà ẹ̀ o mi ò lè fọ̀gá mi ṣeré o. A tún wá rí i pé ọdún yẹn àwọn èèyàn fẹ́ kí ó yẹ̀ bá rárá àgà lórí ọ̀rọ̀ ẹlẹ́ran dé.
ṣé tẹ́ bá ti ṣọdún tán ni ṣé wọ́n máa ń dá owó ẹran ni báwo lẹ́yìn máa ń ṣe tó fi máa ń ra ẹran àdìẹ́ náà kìí. ṣe rí ohun tó yẹ kó mọ̀ Ọlọ́run bá ló mọ̀ ṣe ọ̀rọ̀ mi yẹn ń sìn. ẹlòmíì máa dáwó ẹran pamọ́ pé ọdún tó ń bọ̀ òfin kọ́ bẹ́ẹ̀ sílẹ̀ ṣe ọ̀rọ̀ mi yẹn ń sìn. ẹlòmíì dà pé Ọlọ́run ti kẹ́ ẹ láti lẹ̀ ẹ pé tó máa tó àsìkò léyà yẹn ó máa owó ẹran yẹn máa wáyé ó máa yọ owó ẹran yẹn ní owó ṣe ọ̀rọ̀ mi yẹn so tó bá ti yọ owó ẹran yẹn ní owó àbẹ tó lọ dáwó pé bóyá òun dá nítorí pé mùsùlùmí wọn kì í fẹ́ kí ọbẹ̀ sílẹ̀ wọn lọ́dọ̀ wọn kò sí ẹni owó nǹkan wọ́n ta most of the mùsùlùmí tó ń paná léyà ló máa paná léyà o àfẹ́ tó bá ti wọlé yá lókù tó bá ti wọlé yá pé o ti ń paná léyà tó ti dáṣẹ̀ lọ́dún kan tó dẹ̀ ti ń ṣe gbogbo kíní yẹn gbogbo ẹ̀ ló máa ọdún yẹn ò ní fẹ́ kó yẹ sọ Ọlọ́run ló ń ṣe kì í ṣe yàn bẹ́ẹ̀ ti pọ̀ tán tán sí tó bá dijọ́ kejì lé ẹ lọ síta bẹ́ẹ̀ máa rẹ́ràn tà mọ́ pẹ̀lú bó ti wọ́n tó yẹn náà wọ́n máa rà á. torí ọjọ́ yẹn ọjọ́ àlùbáríkà ní fún mùsùlùmí. àwọn míì ń para fún mi. yes àwọn olómi dẹ̀ ń pa màálù. àwọn míì dẹ̀ tún pa ẹṣin. àwọn míì rẹ̀ tó pẹ̀ ṣírí o míì rẹ̀ tó pẹ̀ ṣírí. all right ẹ ṣe gan god bless you sir. orúkọ yìí sà. orúkọ mi ni Wàsíù Ọlọ́jẹ̀dẹ́ Àjàní aka ẹ̀sọ̀. lágbára Ọlọ́run àwọn ọmọ wa ń bẹ̀ pẹ̀lú nígbà yẹn. ó dẹ̀ fẹ́ kí ọ̀gá mi Fálékè kọ́lọ́n bá mi gbé ga ju bó ṣe wà lọ ó ṣe bẹbẹ lánàá lẹ́nu àjẹ mi báyìí ó kọ́ àwọn èèyàn ní nǹkan ẹni tó fún ní mọ́tò ẹni tó fún ní kẹ̀kẹ́ márúwá ẹni tó fún ní ó káwọ́ sókè fún èèyàn ní dídí ṣe ẹ̀kọ́ dẹ̀ ní wálẹ̀ òkè òkè lọ́lẹ̀ máa lọ owó ọmọ Fálékè ṣé mo lè kọrin fún kí n kọrin yẹn fún Abíọ́dún Fálékè Ṣòtúnfindé gbàgbós ohun tó ṣe tẹ́lẹ̀ là ń rí wí gbàgbós tábà ti rí yẹ ìrọ̀rùn ti dé gbogbo ọlá máa ń bì happy tábà rí yẹ ọ̀rọ̀ ìbàjẹ́ kọ́ Olúwa máa ràn ẹ́ lọ́wọ́ àpò ṣàṣàmùrà ẹ kò ní gbẹ àpò ṣàṣàmùrà ẹ kò ní gbẹ Abíọ́dún Fálékè yóò ọkọ̀ Bùkọ́lá bàbá ẹgbẹ́ confam ní ẹ má fi ọ̀gá ṣeré túwàlẹ̀ Fálékè. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́wọ́n bá ara àwọn ìjọba wa lọ́wọ́ wọ́n ń tra yìí omi pọ̀ jọ ká lọ ni omi pọ̀ ju ọ̀ka lọ bí president ṣe wà yẹn kò lè kúrò ní Àbújá ó lóun lọ sọ́yọ́ òun lọ Odò òun lọ Àkúrẹ́ òun lọ sí Ìlọrin òun lọ sọ́yọ́ òun lọ níbo ló fẹ́ rìn dé ṣe báwọn aṣojú kan ló máa yàn bẹ̀tẹ̀ àwọn aṣojú orin Saheed Òṣùpá ni ó ní tó bá jẹ́ wọ́gán ó tó bá fi wọ́gán ṣe ó ní báwo ló ṣe máa ṣe ó ló lórí ń tíráyì ó ní bẹ̀tẹ̀ àwọn tó wà lẹ́yìn àwọn nọ́mbà ìjọba ìjẹ́ kò sọ lórí tí ò tíráyì o àtàwọn tó ti lọ wọ́n tíráyì o bẹ̀tẹ̀ àwọn oníjẹkújẹ wọn ò jẹ́ wọ́n mọ̀ bó ṣe lọ wọ́n kàn kówó jẹ ni wọn ò sòótọ́ bẹ̀tẹ̀ Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́ o Ọlọ́run á dúró tì wọ́n o gbogbo ìjọba tí wọ́n bá máa ṣe mo gba aládùúrà bàbá wa Tinubu Jagaban ní agbára Ọlọ́run tó bá parí ọdún mẹ́rin á ti ṣọdún mẹ́rin ní ìsìn lágbára Ọlọ́run Ọlọ́run tẹ̀ ti sáyẹn ni ó máa ṣe torí pé kíni tí ò bá parí iṣẹ́ yìí àwọn tó tún ń bọ̀ àmọ́rúwà tí wọ́n lè wù bẹ̀tẹ̀ afẹ́ kó ṣe é délẹ̀ Ọlọ́run á dẹ̀ ràn lọ́wọ́. nǹkan wọn lóòótọ́ àwa ara wa là ń fìyà jẹra wa kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ń gbọ́rọ̀ mi àwa kọ́ là ń fìyà jẹ àwa ìjọba kọ́ ló ń fìyà jẹ wa o àwa ara wa ni torí pé kí ni ṣé mo gbé ráìsì ti wálẹ̀ díẹ̀ báyìí oúnjẹ ò kúrò bó ṣe wà o àwọn oníráìsì yẹn nígbà wọn tó máa sọ̀rọ̀ ní ìsìn wọn tó láta wọn àtàtúndì ó tún bọ́lé ráìsì kò yẹ kó rí bẹ́ẹ̀ àti ẹ̀ ṣàánú ara wa rárá a bá ṣàánú ara wa níjọba máa ṣàánú wa ìjọba tó wá ṣàánú wa tó ṣàánú ara wa ṣé understand mi Ọlọ́run apẹ mo dẹ̀ tún dúpẹ́ mo kí àwọn ìjọba wa látòrí branch chairman látòrí chairman local government títí lọ dé president àdúpẹ́ lọ́wọ́ wọn wọ́n ń tráyè wọn bá tọ́lọ́run fún wọn láwọn tó ń tráyè o àwọn kan wà tí wọn ò rányàn ṣé understand mi
bẹ́ẹ̀ wọ́n ń ṣe wọ́n bá tí wọ́n lè ṣe ṣé wá rí bí mo yẹ gbé fún president mo tún wá gbé fẹ́ tó wà lẹ́yìn president òun ní Fálékè ẹ̀ẹ̀mejì ni mo ti gba ráìsì ẹ o tí mo dẹ̀ ń jẹun correct inú ilé mo ń jẹun correct mi ní parọ́ mi ò tí ì rí máa yẹn bá sọ̀rọ̀ báyìí rí o bẹ́ẹ̀ tí gbogbo ìgbà tó jẹ́ chairman local government lójoojú mo mọ́ tòdì kọ́ ni bẹ́ẹ̀ tí àtijọ́ dúró sọ̀rọ̀ báyìí rí ṣé Yorùbá tí mo sọ yìí bẹ́ẹ̀ tí pé kódà gan mo wọ ní NIJ lánàá NIJ wọ́n pín kan bẹ́ẹ̀ gbogbo nǹkan tí máa yẹn pín àìmọye lómi tó ń gbowó ní federal tí wọ́n pín ṣé wọ́n pa wọ́n ni wọn ò lè mú wọn sí bẹ́ẹ̀ máa yẹn lágbára Ọlọ́run gbogbo ibi tó ń lọ Ọlọ́run á gbé débẹ̀ gbogbo ohun tó ń wùn lọ́kàn Ọlọ́run á mú débẹ̀ gbogbo nǹkan tó fẹ́ lé ayé Ọlọ́run á bá ṣe èèyàn ni mi ò tí ì kódà gan mo ti lọ bá wọn ṣe ẹ̀bámẹ́ǹtì kan bẹ́ẹ̀ tí àwọn kan ní wọ́n ní lọ èmi gan kọ́ ní wọ́n fún ní kíni yẹn mo dẹ̀ lọ ṣe 80,000 náà fún ẹnì kọ̀ọ̀kan like 300 mo dẹ̀ gbóyè àwọn tó ń dẹ̀ ní kí n lọ torí pé mo ní PCC lọ́wọ́ tí mo fi ń dìbò ní local government ojú wọ́n ní kí n lọ ẹ má jẹ́ sọ̀rọ̀ jù lórí yẹn tó yẹ yín mo bá wọn ṣe wọ́n fẹ́ mi náà tẹ̀mí àwọn náà fún tiwọn èèyàn ní o gbogbo nǹkan tó ń ṣe ní gbogbo sẹ́kírìtì tó jẹ mọ́ Ìkẹjà Òjòdú nípa tó wà ní lábẹ́ ó ń ta ayé ẹ̀gbọ́n ni ẹ̀ Ọlọ́run ní fi púpọ̀ mọ́ ẹ̀. Àwọn kan wà tí ò sí bẹ́ẹ̀ tí èèyàn lè táyé lọ́rùn o ṣóye yín tí wọ́n bá máa há gbogbo nǹkan yìí náà wọ́n máa sí local government àwọn CDA àwọn kìnìkan àwọn kìnìkan tí wọ́n wà lábẹ́ wọn náà ni ọkẹ tí wọ́n bá ní wọ́n fẹ́ ha káàkiri sódọdọ èmi Muslim níyàwó mi Muslim lọmọ mi Christian lè mi bẹ́ẹ̀ kò sí jọ tí ọdún kan dé tí mi ò dáná máa fẹ́ tẹ́ ìyàwó mi lọ́rùn lágbára Ọlọ́run mo máa ṣe Ọlọ́run dẹ̀ má bùkún mi bẹ́ẹ̀ tó kù díẹ̀ káàtó lọ́dún yìí bẹ́ẹ̀ gbogbo ògo ọwọ́ Ọlọ́run ló wà ó kù wákàtí kan ilé Ọlọ́run kì í ṣú ilé àánú Ọlọ́run kì í ṣú ṣé ọ̀nà. àwọn àmọ̀ràn olóyún ní fáwọn tó máa ń sáré ọdún tó máa ń sá káàkiri. Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé kéèyàn máa sáré kọjá ẹ̀mí ẹ̀ tó bá wà kéèyàn ṣe tí ò bá sí ọdún tó ń bọ̀ kó máa gbàdúrà fún un bẹ́ẹ̀ ó sọ ju pé kéèyàn lọ yáwó kó níjọ́ kejì ìjọ́ kẹta kó máa lulẹ̀ pé ẹjọ́ owó àná tẹ yá ni mo ní wá gbà o ànábì mọ́mọ́ fún tó fẹ́ kò fẹ́ wípé kéèyàn lọ yáwó kó fi ṣọdún iléyá ó lọ jẹ gbèsè ohun tó bá ká mọ́ ẹ lọ́wọ́ fi ṣe é. Àgbo ni máa pa ọlọ́wádẹ ṣe rọrùn lágbára Ọlọ́run. Àgbọ́bà tí wọ́n sà. Kò ṣe kankan Ọlọ́run tó ń ṣe bẹ̀ kó kó ní àrò wàláì. Wọ́n lè máa wá pẹ̀lú yóò da èrò oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni torí àlejò ọdún kan ni kì í ṣe nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ ń rò lánàá. Bó ṣe lè kó wọ́n bó ṣe lè kó rí nínú lálàá nínú lò Ọlọ́run á ṣe rọrùn màá rà tí mo lè rà. Definitely ẹ ti máa dáwọ́ ẹ̀. Lágbára Ọlọ́run tí ń da díẹ̀ díẹ̀ àfi gbogbo jẹun àwọn akótó pa aṣáájú ló wà bẹ́ẹ̀ kọ́ máa wò pé wọ́n bá ń gbé ṣépè wàhálà tí wọ́n nìyẹn àwọn òsì náà tó ń gbé ṣépè kì í ṣe pé mo gbó lọ́wọ́ ẹ̀ rí kì í ṣe pé máa rí wọn kì í ṣe pé màá tí wọ́n sọ̀rọ̀ rí kòtà alhamdulillah torí tí wọ́n bá ní ayọ̀ ọkàn tí wọ́n bá ti ní ṣẹ́gbọ́n tí wọ́n bá ti ní ayọ̀ ọkàn ó máa wà ọkàn gbogbo tó bá ń ṣe. ọmọ ìtàn ta. Ẹ̀gbọ́n yóò bá. Gẹ́gẹ́ bí rìpọ́ọ̀tù alánà 650 àwọn míì gan 800 450 1 million. Dandan kọ́ ni pé kí n ra ẹran tó rí gàgàrà àṣẹ lọ́lọ́run pè mo ti lọ wá ní kan lánàá mo dẹ̀ ti rí for 350 tó bá dìrọ̀ tó bá dẹwọ́ ọ̀rọ̀ ilé àbọ̀ làmà lọ ní 350. Ṣẹ́yìn máa travel nàbí èkó yẹn lè fẹ́ ṣe. Máa travel agbára Ọlọ́run mo ń lọ sóògùn ṣe Ìjẹ̀bú Òde láti máa lọ ṣe pẹ̀lú àwọn fámìlì lágbára Ọlọ́run. Yàtọ̀ sí bí a pa màálù ẹ̀ ṣe gbogbo ẹ̀ kí làwọn fẹ́ kí wọ́n máa ṣe lọ́hùn. Dandan ni a máa rówó mutí a máa mutí kò sí nǹkan kan kí láti fẹ́ ṣe. Ẹ̀wọ̀n ní kó Ògùn state lẹ́yìn lọ ẹ má gbàgbé ojúde ọba. Ẹ máa débẹ̀. Lágbára Ọlọ́run ìjọ kẹta lójúde ọba lọ́dọ̀ wa mi rẹ̀ tí padà ń jọ kẹta
ó ìdíje ẹ̀yìn after ojú ìjọba kí tó padà definitely ẹ máa dé ojújọba náà lágbára Ọlọ́run. gbádùn tẹ́lẹ̀ lẹ́yìn wà ó. Wọ́n kí la fẹ́ ṣe ara rẹ̀ dúpẹ́ ó ti fún wa ní Friday àti Monday. Ìrọ̀rùn ní tó bá di Sunday a máa padà bọ̀ lẹ́kọ̀ọ́ àbí Monday lágbára Ọlọ́run. àmọ̀ràn olè wà ní fáwọn tí wọ́n ní agbára. Ayọ̀rọ̀ mi ìnáwọ̀ràn kó ní káàgùn náà kó máa tọ́jú owó dọjọ́ ọ̀la kó máa tọ́jú ìdíjọ́ mẹ́ẹ̀dì ọdún tó ń bọ̀ kì í ṣe kó máa fi gbogbo jẹun kó máa gbé Tinubu ò dáa aṣáájú ò dáa mọ̀ sí president give everybody job wọ́n lè fún wa níṣẹ́ mi ìṣó lóṣèlú o wò kọ́ pé tí lọ́rẹ̀ kan pé gba wọn ò lè defeat bọ̀bọ̀ yẹn wọn ò lè tí àti kúrò tí wọn lè defeat ẹ̀ àbóbì tí ò ní ṣọ́ọ̀ṣì ọkọ̀ tó yẹ pé torí pé ṣe gọ́fìnà ọdún mẹ́jọ kí ni wéè tiẹ̀ ọkọ̀ gbọ̀n wọn ìbòjọ́ wọn lè defeat ẹ̀ so kí lè wá wí dá ń gbé tó bá ṣe ọdún mẹ́jọ ẹ̀ tán o tó bá 2031 àwùjọ ẹ̀fà lè jáde kó lọ ṣe wọ́n tó bá ti wù. àwọn ayé ọkùnrin ṣe gbàtí ìṣòògùn máa complete ẹ̀ àṣẹ ẹni wà níwọ̀n pé kò ní complete ẹ̀ ni ẹ má tẹ̀lé lọ́tẹ̀ ẹ má tẹ̀lé lùsà o ó máa complete ọdún mẹ́jọ ẹ̀ o ẹ tó bá ní kò ní complete tó òun lè bá kò ní pẹ́ ẹ rí lọ́pọ̀ sí tó ní pé kò ní wọlé ẹni pé tó gbà pàṣẹ ló jáde láyé pé ìwọ̀n Ọlọ́run ni gbogbo pásọ̀ lọ pé kò ní jẹ́ kò ní wọlé but ẹni tó lọ́n bá ti mú yàtọ̀ sí ẹni tó lọ́n wọ̀ òun ẹ̀gbọ́n yóò bá ẹni tó lọ́n bá ti mú kò sí pásọ̀ kan tó lọ gbogbo pásọ̀ lọ pé kò lè wọlé ó ti wá wọlé torí pé Ọlọ́run nífẹ̀ẹ́ ni Ọlọ́run nífẹ̀ẹ́ pé ẹni tó máa ṣe ni kò dẹ̀ lè fọdún méjì kó fi tún gbogbo nǹkan kan ṣe kò possible kò lè ṣe lọ́dún méjì. wọ́n ti bàjẹ́ kó tó débẹ̀ ṣé kò tó ní ṣe for the past 30 something years tó máa débẹ̀ lọ́dún méjì ní kó ṣe ṣé ó ní magic tó fẹ́ gbé wá bẹ́ẹ̀ ni. nígbà tí wọ́n ń gbọ̀n ó ń ṣe kíní kan ṣé ó ń gbọ̀n yóò ṣe. ó ní kó wá bẹ́ẹ̀ wọ́n ní kó wá gbá post mẹ́tì bẹ́ẹ̀ náà wọ́n ní kó jókòó kó fún ọlọ́pọlọ mọ́ ṣe lè lónìí. àánú rẹ̀ ṣọmọdé nílùú yìí tàbá sọ 56 years mi lè pa kéré jù. Christian Muslim ni ẹ̀yin náà máa ṣe léyà ni ṣé ẹ̀yin náà fẹ́ ṣe léyà. mo fẹ́ ṣe léyà mo kò sówó lọ́wọ́ mi atajà kò sọ́jà gbogbo ẹ̀ dry ni ẹ jọ̀ọ́ ẹni kó wá bú sòwò síta ààrò ṣọdún àbímọ méjì ààrò tọ́ tòótọ́ ni ọ̀rọ̀ léyà náà ni ara léyà ni ẹ jọ̀ọ́ kí léyà tó dé pàpà iléyà ti dé kí léyà tó dé iléyà ti dé ó ti dé lẹ̀ à ń lé kásẹ̀ mú kásẹ̀ ráṣọ ọdún kára ẹran ọdún àárí ẹ jọ̀ọ́ ẹ bá bẹ wọn ìjọba wa yìí ìrẹsì wálẹ̀ àgbọ̀ pé ìrẹsì wálẹ̀ gáàsì ti lọ sókè sí ni ó sì lọ sókè o gáàsì lọ sókè ẹ jọ̀ọ́ ẹ ká ṣe léyà ó ní Muslim ni mí ṣakira ló ok ṣé mo rówó ṣe dá wọn kí n dánwò ẹran ọdún mi ìrówó dá ẹ jọ̀ọ́ ẹ bẹ ẹwọn ìjọba wa yìí kí gbogbo ẹ sẹ́sù kó dùn ó sì ṣe kó rọrùn fún wa ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa ní ìsìn mo ti wọlé yá mi ìrówó ẹran pa kí tí wàá dánwò lé bàbá mi ìrì ṣe ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣàánú wa àwa single mother yìí and try 20 years àbò fún wa yìí 23 years mo ti tọ́jú àwọn ọmọ mi bẹ́ẹ̀ ni mi rí family bàbá mi rí family ìyá mi dẹ̀ rí family kankan mo tọ́jú àwọn ọmọ mi bí kò lọ síbi gíga ìjọsẹ́ Nàìjíríà yìí kò yẹ kó rí báyìí wọ́n ń lọ sílùú mi tẹ́ pé ìlú mi ń dáa fún wọn kò yẹ kó rí bẹ́ẹ̀ ìlànà o mi ṣe ṣìnà ìṣẹ̀dá mi ò ṣe ṣìnà ẹ gbọ́ tọ́jú ìrẹ́fẹ́ gbọ́ ẹ jọ̀ọ́ ẹ bá bẹ wọn ìjọba wa yìí àwọn tó jẹ́ single mother ó yẹ kó ní nǹkan tó máa ṣe fún wa nígbà léyà ó yẹ kó ẹ̀yin single mother ẹ̀yin ọ̀pọ̀ ẹgbà báyìí ẹlòmíì ò ṣe single mother nígbà kan mo lọ gba nǹkan ní Fagban College Road ẹni ọkọ òkú ó ní okú ayé lòun tó yẹ kó rí bẹ́ẹ̀ ní Nàìjíríà ọkùnrin lè wà láyé lọ́tọ́kọ̀ tó náà ìṣàánú wa mi ní Saturday mi ní Sunday ojoojúmọ́ mo fi wá sọ́gbà yìí mi ò rówó tajà máa yáwó báyìí ẹ jọ̀ọ́ ìṣàánú wa ẹ ká náà jẹun ká náà jèrè ọmọ wa ká má ní stroke ká tó jèrè ọmọ tó bá ti wọ́n náà bá ti pọ̀ ju ojú orí yàn lọ ìyàn adarúgbó ọ̀sán gan ni ẹ jọ̀ọ́ bá bẹ ohun ìjọba wa yìí àwọn single mother yìí ó yẹ kó ní kan tó máa ṣe fún wọn
àwọn opó ní kò máa ṣe kò tó fún wọn. Seat to stand.